asore asore masire guni the senior pastor, Redeemed Christian Church of God, winners way, Timber Linda Ford. I say you shall modu loru kwa loru mwaba. Uwa shagene wa o, wayaba mkoshe. Awa kurora ilo kwe milori ahago. Abimbola o undele okeya. Awa lope milowe, uwa ni alamonke. Uwa ni da kuba waki agbo awa. Uwa ni tori adu mba waye. Awa buru re, abi mbola o udele okeya. Awa ni wani go
ṣe yìí kó o tún ṣọ̀pọ̀ ọlọ́pọ̀ nínú owó nínú ìlera.